Gbogbo orí adé tó wà ní ìgbàlẹ̀ pátápátá mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹwàá pẹ̀lú ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire, Olúọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa nítorí pé tá bá bí ọmọ tó láyà àbùṣe ó ti bùṣe torí àyà níní ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ kọ́ orin pẹ̀lú Sunday Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ̀ tó jáyé ojú bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́ orin pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó ẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, èyí tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Wọ́n á fi àkókò yìí àkọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kò sẹ́ tó pọ́n yín lé ẹ jọ̀ọ́. Ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú á dára gírí pé ọmọ tí ó da ìrẹsì ẹ tó da àkìtàn. Nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé à ń sọ Sunday Ìgbòho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Ẹ mọ̀ yín dáadáa. Tẹ́ bá bú mi tó báyìí, màá kàn máa rẹ́rìn ní pé òye ayé gbogbo yín. Torí pé bó ṣe rí lára yín ni tó kí bá ti hó ruru báyìí, ẹ tún máa wá ruru yín. Orírun gbogbo àgbáláyé nìyí. Ó ti fẹ́ ojúmọ́ kan báyìí
ní àkínnáwó sáwọn aláṣẹ́kù wa láti ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lójú Ifẹ̀, òkùwọ̀ ọ̀nà máa ń lò. Tó bá dífẹ̀ tó ṣe yángayánga, wọ́n lè mú abáyà, wọ́n lè lọ fi ẹ́ ṣe òkùwọ̀. Tó jẹ́ fẹ́ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù kì í ba ìjímèrè bàbá ọkọ. Ojú Ifẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi ìwọ̀ lójú Ifẹ̀. Ó wà lórí kì í Ifẹ̀. Ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló lórí tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn ìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo ìgbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gégi nígbó àbámọ̀bí tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí. Sùúrù yẹn torí ó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín lẹ bú tẹ yín lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín torí bó ṣe yé yín mọ̀ nìyẹn. Èmi yìí kọ́lọ̀ ń kúdẹ̀lẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná nítorí ọ̀rọ̀ yìí àti gbogbo tó ń ṣẹlẹ̀. Mo lọ bá èmi òun àtọ́lọ́run ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ bá ti di ikú dà, òun ní gbèrè tó pa bàbá ẹ̀. Nítorí wípé ọ̀rọ̀ wa nílé Káàárọ̀ Oòjíire ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run ké wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan. Ní gbogbo ọ̀ràn adúláwọ̀, àwa la láṣà, àwa la máa ṣọ́wọ́, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ọ̀ràn tó ń wọṣọ, àtọ̀rìn wa ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí pátá. Ṣùgbọ́n àṣà wa táwọ̀ sanyẹ, táwọ̀ fì, adéfìlà bíjì ajá. Àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kíní ni. Ẹ ká fi sùúrù tọ̀. Wọn ò fẹ́ràn wa. Wọn ò fẹ́ràn wa. Wọn ò fẹ́ràn wa. Ọkọ ló gba ara gbogbo ẹni láti dàrú ní owó láti pé gbogbo. Àdúgbò lọ́wọ́ náà pé òògùn lọ. Tèmi yé mi o. Pé tó wà lẹ́gbàá yẹn ó lágbára. Ó le púpọ̀. Ṣùgbọ́n àdúgbò lọ́wọ́ lọ́hùn. Àdúgbò lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá lúkan tó gbogbo yẹn lọ. Ó le jù báyìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run tún wá kẹ́ wa. Ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ Káàárọ̀ Oòjíire ni. Tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá. Tó tọ́ ọlọ́run sọ fún yín. Ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ Káàárọ̀ Oòjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfisílẹ̀ bẹ́ẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Sùúrù tó lọ́jọ́ ọjọ́ iná ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ Igboho Òòṣà. Ọlọ́run kẹ́ ọmọọ̀rọ̀ gbé kalẹ̀. Ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì. Èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ láti gbé ọ̀rọ̀ kalẹ̀.
ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ibi tó lọ jìnnà, owó tẹ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn ẹ̀ tó bá súnmọ́ wọn tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o gba oògùn yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa gbèrò sí, ó lè bí báyìí lọ. Àwọn míì tó jàjàngbadì lọ́wọ́ ìfihàn wọn o. Inú fún ẹ̀dọ̀ fún náà wà. Àwọn ni wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá gbé wọ́n tẹ̀ ní òòlùwà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀dí àwọn agbẹjọ́rò lọ́ọ̀yà káfí gbogbo ẹ̀ kan ti wé, wọ́n tẹ̀dí ìwé ni. A dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀ ó ti ṣe é. Wọ́n tẹ̀dí lọ. Àwọn kan wọ́n tẹ̀dí wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n ò sí náà. Ó ṣe wà pẹ̀lú àwọn èèyàn àwọn tó nífẹ̀ẹ́ tó dúró tiẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá. Igboho òòṣà àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìdí ọmọlé, gbogbo yín kọ́ ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Haúsá. Tábárí dàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyèdèdè tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho kò sí tó ń lò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o. Ó tún nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọ̀dákẹ́kẹ́, Sunday ṣe báyìí. Mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Gbàgbọ́ tó ló ń bọ̀, ó lé gọ́ngbà yẹn. Ẹ fi Sunday lẹ̀. Bóyá Ọọ̀ni bọ́dà ló pè mí ní o. Ẹ kì í ẹmu ẹranko bí rẹ̀ orúkọ. Ṣùgbọ́n ọmọ mílíọ̀nù ni ọmọ ìjẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí ni ó yé mi. Ẹ fìjà lẹ̀. Ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ Káàárọ̀ Oòjíire. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọbẹ̀ kì í mẹ́ta. Nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan. Òun la máa fi gbáǹtà máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀. Ìwọ kan máa wá mo bá mo ní ṣé o ṣì ní. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o. Nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wọ́n tẹ̀lé wọn, inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé wọn, wọn ò tiẹ̀ lè rí wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìdàgbàdarí àjàgbádì, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá ìlú kan. Mi ò bínú sí ẹ̀. Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀?
òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn wọ́n ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀. Iyì ẹ̀yẹ wa ní ẹ́ nílẹ̀ Káàárọ̀ Oòjíire òde ní rẹ̀ dà nípa ẹ̀rọ. Ó ti pẹ́ tó ti fẹ́ wá kó ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kó gbọ́dọ̀ wọ́n fẹ́ wọ́n wà bí o. Àwọn máa ṣe léṣe ni àwọn máa gbẹ lórí àwọn máa gbé lápá àwọn máa gbé lápá àwọn máa gbé lórí àwọn máa lọ. Àwọn kan tún pè mí mo ní ẹ fi Sunday lẹ̀ ẹ fi Sunday lẹ̀ Sunday. Ìrédùnmí ló dàgbà sí Sunday. Ọmọ ọ̀fẹ́ ní Sunday. Sunday ò ṣá. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o. Gbogbo ẹ̀ ní mo mọ̀. Ní Ojúfẹ̀, gbogbo wa la máa tú jáde Ìfẹ̀mọ́dẹ́kẹ́ wá ẹ máa rìn dáàfin. Ó ṣe máa ń yéèyàn ju báyìí náà lọ. Gbogbo ẹ̀ ní mo mọ̀. Èyí tó ṣẹlẹ̀ sí ẹbí ni ó jowó lọ. Gbogbo àwọn bàbá ìwà àbí ká wá ṣèpàdé. Wọ́n ti lọ ní òkú. Wọ́n ní rárá o, Sunday Igboho ń bọ̀ wọ́n ní ẹ máa bọ̀. Ẹjọ́ ká jọ kọ́lé. Tí gbogbo wọn jókòó yìí, wọ́n ní ó ń bọ̀ bí ẹ̀jẹ̀ àjọ kọ́lé. Ó lè ló dà bẹ́ẹ̀. Àkọ́mọ́ wa náà ni. Torí ẹ̀rù ṣe ní kọ́kọ́ bá mi sùn fún ẹ̀. Nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò lóyadé wí gbogbo wọn tẹ̀ ẹ̀kọ́ tí mo sọ mọ́. Wọ́n ní Sunday ní òun ní ọmọ ní òrìṣà náà ní wọn náà ló lè mú òun dání fọ́ òrìṣà. Gbogbo ẹgbẹ́ tí wálé wí mo lè tó bẹ̀rẹ̀ sí sọ̀kọ́ tí mo sọ̀rọ̀ mo tún ṣàdúrà fún. Gbogbo ibi tí o bá dé láyé wọn máa gba ìlú rẹ̀. Àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sótú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òòrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lògùn ti wá yìí. Ọjọ́ ní ògùn tòun. Kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ di lọ́wọ́. Ó ní asábáṣá, ọ̀rẹ́bọ̀rẹ́, àlọ́mútọ̀gà lójúfẹ̀. Èmi ọjọ́ tí bá ti yọ báyìí, wá yọ ní múlàmúlà la máa ń kí ọjọ́ títí dé ní tó kọ ọjọ́ bá yọ. Kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀. Ó máa yọ kedere ní ọ̀dọ̀ tí yóò kú ẹ̀. Bọ́jọ́ ṣe ń yọ tó ń là kedere bẹ́ẹ̀ ni wọ́n máa yọ káàkiri àbálá ẹ̀. Òun tún dé ó ní ìwọ́jọ́ àjọ òṣìṣẹ́ pọ̀ ṣùgbọ́n ògùn ẹ àtògbò tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní o. Ògo ọ̀run kò sí ẹmu àdárí wọn kankan tó máa gbójú sókè báyìí tó máa wojú ògo ọ̀run báyìí ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí òun ní tí ọmọ aráyé ò lè gbójú wọ̀ lójú. Lójúfẹ̀ náà ni ògo ọ̀run tó wà lọ́tọ̀. Ọmọ aráyé ní fọwọ́ gbogbo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lé báyìí, òṣùpá ló máa lé téńté. Ó máa dá dúró, ògo wọn á yọ kedere gbogbo àgbáláyé ló dẹ̀ máa rí. Kò sẹ́ni tó fọwọ́ gbogbo òṣùpá rí láyé. Ọmọ aráyé ní fọwọ́ gbogbo ẹ̀.
ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, òní ṣìṣọ, òní ṣìṣe, òní ṣìgbé, òní ṣìfọ̀, òní ṣìtàn. Olúwa yóò ní ìfọ̀jú. Gbogbo àdáwọ̀ yẹ àwọn ènìyàn ṣe mọ́. Aya máa gbà fún oṣù àgbà fún àjẹ́ àgbà fún lẹ́wọ̀n yóò mọ̀. Àwọn tó ní ayé gbà fún àwọn òbí àgbà fún torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàrọ̀ òjìní lójú dání àwọn aláṣẹ̀tò máa gbà fún gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ máa gbà fún ọ̀rẹ́ àti ọmọ àgbà gbogbo ayé òní ló fún ọjọ́ àti gbogbo àwọn tó pọ̀ orí pẹ̀lú gbogbo ìtẹ́ bá dáwọ́ ní ọ̀nà ní àtúntò àwọn àlọ́ gbogbo àwọn tó pọ̀ orí tó tẹ̀lé tó jẹ́ ìgbòho ìṣà lágbára Ọlọ́run àwọn náà ní ṣíṣe wọn ní ṣìjẹ wọn ní ṣe wọn ní ṣìfọ̀ ẹgbẹ́ náà ní nígbà ṣe wọ́n ṣe nígbàgbọ́ náà ọ̀rọ̀ á nígbàgbọ́ náà àwọn náà gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi dé ìwọ̀n láyé Ọlọ́run ló máa ní bàbá mi pèsè fún wọn. Nǹkan rere bí ẹgbẹ́ lọ́wọ́ fún ilẹ̀ káàárọ̀ òdìdé sùúrù la máa fi gbà ó sùúrù la máa fi gbà ó lágbára Ọlọ́run ló máa ní ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Adéníkà òfin gbé wa pamọ́, Adéníkà òfin gbé àwọn ọmọ wa pa, lágbára Ọlọ́run ló máa rí àwọn oníbí tó wà nínú gbogbo kó wa, àwọn oníyẹ àwọn bá wọn tì wọ́n síta, lágbára Ọlọ́run ló máa rí wọ́n máa parẹ́ máa yí lára wọn. Àwa Ọlọ́run ló máa rí àwọn máa gbé òkú wa dáṣẹ́, gbogbo àdáwọ́ ni wọ́n máa yọrí sí i, gbogbo tí mo wí èyí àwọn àwọ̀ ọmọ fún wa. Àríbẹ̀ àṣẹrẹ́ àríbẹ̀ ọ̀run tó kó máa yọ owó dàṣẹ fún àṣẹ àná. Èmi àti agbẹjọ́rò rẹ̀ àṣùwọ̀n àpapọ̀ pátápátá ẹ̀ka Ọlọ́run ni à ń gbìyànjú àdàpọ̀ sípò á tún jù báyìí lọ lágbára Ọlọ́run lórí ọ̀rọ̀ síkírọ́tì ilẹ̀ Yorùbá náà mo lè fi dá lójú àsìmí lórí ẹnu wa láti kó ààrẹ tiwa ló wà bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o ẹ má lè rò pé bóyá kò fẹ́ràn wa ní ẹ̀ka lójúlé ọmọlúàbí ní ààrẹ wa lágbára Ọlọ́run ló máa lè Ọlọ́run bá àgbàfọ́ àrẹ wa nílẹ̀ wọn ti ṣàìsàn gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wa mú padà díẹ̀ lágbára Ọlọ́run ló máa lè á padà tán mo lè ní ìgbàgbọ́ pé nǹkan wa àti gbogbo wa lágbára Ọlọ́run ló máa lè á lè fi padà bọ̀ sípò lágbára Ọlọ́run ẹ máa lọ́ọ̀rẹ́ ẹ máa bọ̀ nínú gbogbo máa lọ́ọ̀rẹ́ ẹ máa bọ̀ nínú gbogbo àdáwọ̀ ní ayọ̀ sí i o gbogbo wúlà àlọ́ ti lọ mọ́ ẹ máa tó kó ṣiṣẹ́ ṣe o àwọn àṣeyṣe gbogbo o ẹ ṣe kíkọ́ ẹ̀